Ọlọ́run alágbára ayé àti ọ̀run. Kábíyèsí. Daniel Aba fi ọpẹ́ fún kò ṣe rí ọlọ́run. Yes. Mélòó mélòó ni ká sọ ní oore tí ó ṣe. Fún oṣù mẹ́sàn-án, agbóhùn ìyá, agbóhùn bàbá. Ìjọ tún jó, ẹ̀mí jó. Ọ̀pọ̀ ló rù ú, oṣù kínní kejì tí a kò gbóhùn kankan. Ṣùgbọ́n ti dilé yìí, kì í ṣe bóyá ṣùgbọ́n kò kàwọn yẹ ni ọlọ́run. Nínú agbo rẹ pàmì kàwọn yẹ. Nínú ilé rẹ pàmì kàwọn yẹ. Nídìí ilé kankan pàmì kàwọn yẹ. Wá tọrọ mu bẹ̀bẹ̀ ní wákàtí àti ọ̀wọ́ yọ ọlọ́run. Èso yìí bá mi gbé kúrò nínú ẹ̀jẹ̀ ní wákàtí yọ ọlọ́run. Inú ẹran bàbá mi àti ọlọ́run mi pàmì gbé kúrò ọlọ́run. Ẹ̀mí rẹ ẹ̀mí olùdùnnú pàmì gbé sínú rẹ ọlọ́run. Ẹ̀mí tí ó máa tan sọ́nà tí kò ṣe ní ṣìwàwò. Tí kò ṣe ní ṣìrìn, tí kò ṣe ní ṣìṣe, tí ọmọ ayé òní pínú rẹ ọlọ́run, ẹ̀mí ìbá bí ìyíká ọlọ́run. A ti korúkọ rẹ̀ ní ẹsítẹ́rì. Èyí tí ó rí orí ọ̀fẹ́ gbà níwájú ọba ọlọ́run. Ìránṣẹ́ rẹ gbogbo ibi tí ó bá dé láti wákàtí ìjẹ́kórí àánú gbà. Níwájú ọkùnrin jẹ́kórí àánú gbà. Níwájú obìnrin jẹ́kórí àánú gbà. Níwájú dúdú jẹ́kórí àánú gbà. Níwájú fún jẹ́kórí àánú gbà. Ó bẹ̀rẹ̀ ìrìn àjò ní ayé rẹ ọlọ́run. Ó ní ẹsẹ̀ ọ̀dọ́ máa ń yọ̀ ní ẹsẹ̀ ìránṣẹ́ má jẹ́ kó yẹ ọlọ́run. Ó sọ fún ayé wo mímọ́ rẹ pé gbogbo apé ti ṣe èso yìí dídé fún ìtí ṣe ìgbélékè àti ìṣúpọ̀ pé ènìyàn. Ènìyàn tó bá fẹ́ tí ń ṣe èso yìí tọkàntọkàn ọlọ́run, ìfẹ́ ọ̀run epo wọlé wọ ọlọ́run. Ṣùgbọ́n tá a bá rí àwọn ọmọ lórí tí ń ṣe èso yìí tó fẹ́ pèrè aka ọlọ́run, bàbá mi ọwọ́wọ́, bá mi fi àrá gbé báyìí. Wọ́n á ń tọrọ mọ́ bẹ̀rẹ̀ ní wákàtí àti ọ̀wọ́ yọ ọlọ́run. Ọ̀pọ̀ wà ní bí wákàtí yìí bí a ṣe ń ṣe léyìí inú rẹ̀ fọ́nfẹ́ kò lu wa ìgbà olùkọ́ yóò wá dá mi lóhùn. Tó bá jẹ́ pé wọ́n lọ ṣáná ní ẹnu. Elizabeth ọlọ́run bàbá mi àtọ́lọ́run mi àti pàwọn ọ̀ṣẹ́ ìlú tọ́lọ́mìí ṣì wọ́n nínú ayọ̀ ọlọ́run. Bàbá máa tó ka ìdí ìṣe oṣù mẹ́sàn-án ní wákàtí àti ọ̀wọ̀ yìí. Irú tó ta tó ní ọlọ́run bẹ̀tẹ̀ bá ọjọ́ ọlọ́run. Ayé èṣù àti ẹ̀ṣẹ̀. Èyí tí ó lè wà níwájú wọn tó fi dínà ògùn wọn ní wákàtí yìí, mo mú kúrò ọlọ́run, bá mi mú kúrò ọlọ́run. Ìrìn ayọ̀ láti orí ìtẹ́ lè wọ̀n lọ́wọ́. Àwọn èso wa máa tó ti fún wọn ọlọ́run tínú wa tó di àdínú. Èṣù ẹ̀ṣẹ̀ máa yẹ kan fi ti ṣe ọwọ́ ayé lé wọn lórí. Ọwọ́ ẹni máa yẹ kó kàn wọn lórí ọlọ́run. Jẹ́ kan wúlò fún ìjọ, jẹ́ kan wúlò ìdílé, jẹ́ kan wúlò fún Amẹ́ríkà, jẹ́ kan wúlò fún Nàìjíríà. Gba àdúrà yọ ọlọ́run. Ṣé fún akóṣe jù bẹ́ẹ̀ lọ? Adúgbò kò ti gbọ́, adúgbò kò fi àṣẹ sí. Kò gbóni sórúkọ lókè ọ̀. Jésù lọ. The grace of the Father, of the Son, of the Spirit, abide with you. We present the baby before you, like you Christ was presented. Daddy, mother, in Jesus' name, Amen. Reveal these fruits as a symbol that should not be barren. She shall not be buried in the name of Jesus. Amen. As the fruit that she will produce in the Jesus' name. Amen. The money, the Father, and the money we use to take care of our God shall give them in Jesus' name. And the Church of God will continue to be happy in this church. Amen. All we ask in Jesus' name. Amen. Amen. Seven to praise the Lord. Hallelujah. Church of freedom, order of order of order, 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 order,